أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Bismillahirrahmanirrahim. Usulu sọ wípé lénìí sàbí tó kópa ní Badr tí màá sọ nípa wọn àwọn náà ni Hazrat Khabbab bin Arat radiyallahu ta'ala anhu. Hazrat Khabbab ìran Banu Sa'd bin Zaid ni wọ́n ti wá. Orúkọ bàbá wọn òun ni Arat bin Jandala tí ìnagijẹ wọn sì jẹ́ Abu Abdullah tí àwọn kan sì máa tún pè wọ́n ní Abu Muhammad àti Abu Yahya bákan náà. Ní àsìkò àìmọ̀kan wọ́n mú wọn gẹ́gẹ́ bí ẹrú tí wọ́n sì tà wọ́n sí ilẹ̀ Mẹ́kà. Ọwọ́ Utbah bin Ghazwan ni wọ́n bọ́ sí gẹ́gẹ́ bí ẹrú. Àwọn kan sì tún sọ wípé Ummi Anwar Uzaiya àwọn ni wọ́n jẹ́ ọ̀gá wọn. Wọ́n sì di olùgbèjà àwọn Banu Zuhra. Wọ́n wà nínú àwọn sàábé tí wọ́n kọ́ gba Islam. Àwọn ni ẹni kẹrin nínú àwọn ẹni àkọ́kọ́ yìí tí wọ́n fi ìjẹ́ mùsùlùmí wọn hàn. Wọ́n ní láti jẹ ọ̀pọ̀lọpọ̀ ìyà, wọ́n ní láti gba ọ̀pọ̀lọpọ̀ ìnira mọ́ra ní ìrẹ́dì ìgbàgbọ́ wọn. Hazrat Khabbab wọ́n ti ní ìgbàgbọ́ nínú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam kó tó di pé òjíṣẹ́ ńlá wọ inú Darul Arqam. Mujahid sọ wípé àwọn ènìyàn àkọ́kọ́ tí wọ́n nígbàgbọ́ nínú òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam àwọn ni òǹkà wọn lọ báyìí pé Hazrat Abubakar, Hazrat Khabbab, Hazrat Suhaib, Hazrat Bilal, Hazrat Ammar àti Hazrat Sumayya tí ń ṣe ìyá Hazrat Ammar. Látara bẹ́ẹ̀ Ọlọ́run bá dáàbò bo òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam látàrí ẹ̀gbọ́n bàbá wọn tí ó ṣe pé àwọn ẹ̀yà Hazrat Abubakar ni wọ́n dáàbò bo Hazrat Abubakar tí wọ́n. Ní ṣókí àwọn tí wọ́n kọ ìtàn wọ́n kọ nípa àfojúsùn tiwọn lórí eléyìí, ṣùgbọ́n ó ṣe kókó ó ṣeéṣe kó ṣe pé ńgbà tí àwọn tí wọ́n ń kọ ìtàn yìí tí wọ́n kọ wọn ò fura sí àyè yìí wípé pẹ̀lú bí ó tilẹ̀ jẹ́ pé ìyẹn lórí nǹkan tí wọ́n kọ wípé àbúrò ẹ̀gbọ́n bàbá ànábì Abu Talib wọ́n dáàbò bo ànábì, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam fúnra wọn ò bọ́ nínú àwọn ìfarani àwọn ọ̀ṣẹ́bọ Mẹ́kà. Bẹ́ẹ̀ ni Hazrat Abubakar náà ò bọ́ lọ́wọ́ àwọn abọ̀rìṣà wọ̀nyí. Wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ ìnira wọ́n fi kàn wọ́n
débi pé Hazrat Abu Talib fúnra wọn gan wọ́n fi ara ní wọ́n. àwọn ará yòókù bákan náà ẹni tí ó kọ ìtàn kọ wípé àwọn yòókù wípé àwọn ẹni yìí wọ́n bọ́ ṣùgbọ́n àwọn ará yòókù gẹ́gẹ́ bí mo ṣe ti sọ níṣáájú wípé ìròrí tí ẹni yìí òun lélẹ̀ torí wípé àwọn ìwé ìtàn tó fi jẹ́ kó yé wa wípé Hazrat Abubakar gan sínú ààbò bẹ́ẹ̀ ni òjíṣẹ́ náà sàlám náà wà láàbò ṣùgbọ́n nígbà tí ẹni tó ń kọ ìtàn yìí ó ṣe àlàyé tirẹ̀ wípé àwọn ẹni yìí wà ní inú ààbò ṣùgbọ́n àwọn yòókù wọ́n fún wọn ní àhámọ́ra irin wọ̀ tí wọ́n sì gbé wọn sí orí ilẹ̀ gbígbóná tí wọ́n sì fi ọ̀pọ̀lọpọ̀ ìnira kàn wọ́n látàrí wọ́n ní láti gba ìnira ìjìyà irin gbígbóná mọ́ra. Ṣábí sọ àlàyé pé wọ́n fi ara ní Hazrat Kobab lọ́pọ̀lọpọ̀ nígbà tí wọ́n kọ̀ láti fi Islam sílẹ̀. àwọn ẹni yìí wọ́n gbé òkúta gbóná ńláńlá lé wọn lẹ́yìn títí tó fi di pé ara wọn bẹ̀rẹ̀ sí ní jóná. èyí ni gbogbo àwọn àlàyé yìí ló wà nínú Usudul Ghaba. ìṣẹ̀lẹ̀ Hazrat Kobab eléyìí tí ó di bí Hazrat Umar ṣe di mùsùlùmí. ní ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí rẹ̀ Hazrat Mirza Bashir Ahmad Sahib wọ́n kọ nínú Siratu Khatamun Nabiyyin wọ́n ṣe àlàyé báyìí wípé kò tí ì ju ọjọ́ péréte lọ tí Hazrat Hamza gba Islam tí ó ṣe wípé ní àsìkò ọ̀hún Ọlọ́run tún fún wa ní ìdùnnú míì ní àsìkò ọ̀hún. èyí ni wípé Hazrat Umar ní títí di àsìkò ọ̀hún wọ́n sì jẹ́ ẹni tí ó jẹ́ alátakò ńlá wọ́n di mùsùlùmí tó yẹ ṣe pé ọ̀nà bí wọ́n ṣe di mùsùlùmí yìí ó jẹ́ ohun tó lárinrin. ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọn yóò ti gbọ́ nípa rẹ̀ tí wọn yóò sì tún ti kà á ṣùgbọ́n ní ẹ̀kúnrẹ́rẹ́ eléyìí bí wọ́n ṣe àlàyé òun ni màá ṣe àlàyé rẹ̀ báyìí. èyí sì jẹ́ nǹkan tí ó ṣe kókó láti ṣàlàyé nípa àkọsílẹ̀ ìtàn. inú àdámọ̀ Hazrat Umar ó ní ilé kókó wà ṣùgbọ́n nígbà tí Islam dé wọ́n tún lékún sí i. èyí ló fi jẹ́ pé nígbà tí Islam bẹ̀rẹ̀ Hazrat Umar wọn máa fi ara ní àwọn tí wọ́n jẹ́ ọ̀lẹ lọ́pọ̀lọpọ̀ wípé wọ́n gba Islam. nígbà tí wọ́n wá fi ara ní wọ́n títí tí ó sú wọn tí wọn ò sì rí ọ̀nà wípé wọn yóò ṣẹ́rí padà kankan báyìí ni wọ́n ṣe wá ní ìwòye wípé kí ló dé tà tí ẹ fi òpin sí olùdá gbogbo fìtínà ìgan sílẹ̀. èyí ni wípé kí wọ́n ṣe ikú pa òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. èyí ni ìwòye tí ó wá sí wọn lórí ẹ̀mí. báyìí ni wọ́n ṣe jáde pẹ̀lú idà kúrò nílé tí wọ́n sì ń tọ ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam lọ. ní ojú pọ̀nà ó ní ẹnìkan ti pàdé wọn pẹ̀lú idà tó wà ní hòhò. ó sọ wípé ìrẹ Umar ibo ni òun lọ rí. Hazrat Umar dáhùn wípé mo ń lọ sí ọ̀dọ̀ Muhammad sallallahu alayhi wa sallam mo fẹ́ lọ fi òpin sí ìgbésí ayé rẹ̀. ó dáhùn wípé ṣé tí o bá pa Muhammad tán ṣé wàá bọ́ lọ́wọ́ àwọn Banu Abdul Manaf bí? ó ṣe kọ́kọ́ bójútó ilé rẹ̀. àbúrò rẹ̀ àti ọkọ rẹ̀ ti di mùsùlùmí. Hazrat Umar ó ká wọn lára. wọ́n ṣẹ́rí padà wọ́n ṣe gba ojúpọ̀nà ilé àbúrò wọn lọ. nígbà tí wọ́n dé ẹnu ọ̀nà ilé wọ́n gbọ́ ohun kíkà alukur'ani eléyìí tí ó ṣe pé Khabbab bin al-Arat ó ní ó ń kà fún wọn pẹ̀lú ohùn dídùn. Hazrat Umar gbọ́ ọ̀rọ̀ yìí báyìí ni ìbínú wọn tún ṣe lékún sí i. wọ́n sáré wọlé ṣùgbọ́n bí wọ́n ṣe gbọ́ tí wọ́n wọlé báyìí ó ní Khabbab sáré ló lọ fi ara pamọ́ tí Hazrat Fatima tí wọ́n sì lọ kó àwọn ewé alukurani pamọ́. àbúrò wọn oníjẹ́ Fatima. Hazrat Umar wọ́n wọ ilé wọ́n á sọ pé mo gbọ́ pé ẹ ti kúrò nínú ẹ̀sìn yín ẹ ti pẹ̀sìn yín dà. bí wọ́n ṣe ń sọ eléyìí báyìí ni wọ́n ṣe tọ ipa ọkọ àbúrò wọn lọ ní àsìkò láti fọwọ́ lù wọ́n yìí ọwọ́ wọn bá àbúrò wọn bákan náà tí ó sì lápá lára rẹ̀. báyìí ni wọ́n ṣe dáhùn wípé bẹ́ẹ̀ ni Umar a ti di mùsùlùmí ní tó bá wù ọ́ kó o ṣe báyìí.
a ò lè fi Islam sílẹ̀ mọ́. Hazrat Umar wọ́n jẹ́ ẹni tí ó le koko lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n pẹ̀lú lábẹ́ gàgà ilé koko yìí náà wọ́n tún ní ìfẹ́ eléyìí tí ó ń bẹ nínú wọn eléyìí tí ó máa ń fojú hàn ní àwọn ìgbà kọ̀ọ̀kan. Nígbà tí wọ́n á gbọ́ ọ̀rọ̀ ìgboyà àbúrò wọn yìí, ibẹ̀ ni wọ́n ti ní ìwòye tí wọ́n fi rí i pé àwọn ti fún wọn ní ọgbẹ́ eléyìí ní nǹkan tí ó lapa lọ́kàn wọn tí wọ́n sì farabalẹ̀ díẹ̀. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ wípé ó dáa náà ẹ fi nǹkan tí ẹ̀ ń kà ọ̀hún ẹ fi hàn mí. Hazrat Fatima dáhùn wípé mi ò ní fi hàn yín torí wípé ẹ ò bá jẹ́ ẹ bá àwọn ewé ọ̀hún jẹ́. Hazrat Umar dáhùn wípé rárá ẹ fi hàn mí, màá dá padà fún yín lọ́ranyàn. Hazrat Fatima sọ wípé ṣùgbọ́n ẹni ẹ̀gbin ní lásìkò yìí ẹ wà nípò ẹ̀gbin tó ṣe wípé ipò mímọ́ òní ẹni láti fi ọwọ́ kan Kùránì, nítorí náà ẹ kọ́kọ́ lọ wẹ̀ náà, lẹ́yìn náà kí màá wá fi Al-Kùránì hàn yín, ẹ ò lè wò nígbà náà. Hazrat Mirza Bashir Ahmad wọ́n sọ wípé ó ṣeéṣe kó jẹ́ wípé nǹkan tí ó ń bẹ lórí ẹ̀mí wọn ò ní wípé látàrí wípé tí wọ́n bá lọ wẹ̀ ara wọn yóò wálẹ̀, ìbínú wọn yóò rọlẹ̀, tí ó ṣe wípé pẹ̀lú ara tútù pẹ̀lú ìfarabalẹ̀ yìí wọn yóò lè rí nǹkan tó wà nínú Kùránì pẹ̀lú àgbọ́yé. Nígbà tí wọ́n wẹ̀ tán báyìí ni Hazrat Fatima ṣe mú ewé Al-Kùránì sí iwájú wọn. Ìgbà tí wọ́n rí ó jẹ́ àwọn ẹsẹ̀ Suratu Toha, àwọn ẹsẹ̀ ìpìlẹ̀ Suratu Toha. Báyìí ni Hazrat Umar wọ́n bẹ̀rẹ̀ sí ní kà pẹ̀lú ẹ̀rù jẹ̀jẹ̀ lọ́kàn, wọ́n sì ń ka ọ̀rọ̀ kọ̀ọ̀kan eléyìí tí ó sì ń wọ̀ wọ́n ní akínyẹmí ara. Bí wọ́n ṣe ń kà lọ́wọ́, nígbà tí Hazrat Umar tí wọ́n dé ẹsẹ̀ innani ana Allahu la ilaha illa ana fa'budni wa aqimis salata li dhikri. إنني أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري إن الساعة آتية أكاد أخفيها لتجزى كل نفس بما تسعى. èyí ni pé èmi ni Ọlọ́run tí ó ní gbogbo tí ó ń bẹ ní àgbáńlá ayé tí ẹ ò sì gbọdọ̀ tẹríba fún ẹlòmíràn yàtọ̀ sí èmi, torí náà ẹ ṣe ìjọsìn fún mi kí ẹ sì fi àsìkò yín sílẹ̀ fún ìjọsìn mi. Àsìkò ọ̀hún ó dé tán, eléyìí tí a ti fi pamọ́ ní àsìkò yìí kí oníkálukú kí a lè bá fún ní ẹ̀san àwọn nǹkan tí wọ́n bá ṣe ní ilé ayé. Nígbà tí Hazrat Umar tí wọ́n ka ẹsẹ̀ yìí, ó dàbí ìgbà tí ojú wọn là ní, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tí ó mú wọn pẹ̀lú ẹ̀rù jẹ̀jẹ̀ tí wọ́n wá sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ yìí mà jẹ́ èyí tí ó rẹwà tí ó sì mọ́ lọ́pọ̀lọpọ̀. Bí Khobab ṣe gbọ́ ọ̀rọ̀ yìí báyìí ni ó ṣe sáré jáde tí ó bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ó wípé èyí ni ìdáhùn, èyí ni ìtumọ̀ àdúrà òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, torí wípé mo fi Ọlọ́run bá ṣẹlẹ́rìí àná ó ní mo gbọ́ tí wọ́n ń ṣe àdúrà yìí pé ilẹ̀ Ọlọ́run ọba Allah ṣe ìkan nínú Umar bin Khattab àbí Umar bin Hisham ìyẹn Abu Jahl láti fi ṣe alátìlẹyìn Islam. Lẹ́yìn ìgbà tí wọ́n ka ẹsẹ̀ yìí tán, ó ní Hazrat Umar lára láti dúró. Báyìí ni wọ́n ṣe béèrè ibi tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wà. Hazrat Khobab sọ pé ní báyìí màá sọ ibi tí Hazrat Umar tí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam wà fún yín. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń lọ ní àsìkò ọ̀hún, wọ́n lọ pẹ̀lú idà ọ̀hún ní ipò ihò tí ó wà. Wọn ò ní ìwòye wípé kí àwọn fi idà sínú apó tí òhò rẹ̀ náà ni wọ́n mú idà lọ́lọ́gọ́ náà lọ́hùn. Ní àsìkò ọ̀hún, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọ́n ń bẹ ní inú Darul Arqam, ibẹ̀ ni wọ́n máa ń dúró sí. Báyìí ni Hazrat Khobab ṣe júwe ibẹ̀ fún wọn. Hazrat Umar wọ́n lọ síbẹ̀
ìgbà tí wọ́n sì dé ẹnu ọ̀nà wọ́n kan ilẹ̀kùn. Báyìí ni àwọn sàábé bí wọ́n ṣe ṣí ilẹ̀kùn báyìí wọ́n rí Hazrat Umar tí ó ní idà oníhòhò lọ́wọ́. Báyìí ni ẹ̀rù bá àwọn tí wọ́n lọ farapamọ́ ṣùgbọ́n wọ́n tilẹ̀kùn. Òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam sọ fún wọn pé kí wọ́n ṣí ilẹ̀kùn. Báyìí ni Hazrat Hamza táwọn náà wà níbẹ̀ náà lọ́hùn tí wọ́n wà níbẹ̀ náà lọ́hùn àwọn náà dáhùn pé ẹ ṣílẹ̀kùn tí ó bá jẹ́ pé àníyàn rere ló ṣe wá ó dára ṣùgbọ́n tí ó bá jẹ́ pé àníyàn rẹ̀ ó dá mo fi Ọlọ́run bá ṣe ẹlẹ́rìí pẹ̀lú idà rẹ̀ òun náà ni màá fi sọ orí rẹ̀ kalẹ̀. Wọ́n ṣí ilẹ̀kùn. Hazrat Umar wọ́n wọlé pẹ̀lú idà tó wà ní hòhò. Bí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam ṣe rí wọn wọ́n gba Hazrat Umar mú wọ́n á sọ yí pé kí ni nǹkan tí ó gbé ẹ wá. Mo mọ̀ yí pé Ọlọ́run ọba ò dá ọ fún ìjìyà. Òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam sọ yí pé mo ti rí i pé Ọlọ́run ọba ò ṣẹ̀dá rẹ láti jẹ ìyà. Hazrat Umar wọ́n dáhùn yí pé ìrẹ òjíṣẹ́ Ọlọ́run ọba mo wá láti di mùsùlùmí ni. Òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam bí wọ́n ṣe gbọ́ ọ̀rọ̀ yìí pẹ̀lú ìdùnnú ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wípé Allahu Akbar. Pẹ̀lú bẹ́ẹ̀ àwọn sàábé náà wọ́n bẹ̀rẹ̀ sí ní ké lóhùn rárá pé Allahu Akbar débi tí ohùn wọn fi ń dé àwọn òkè Mẹ́kà. Hazrat Kobab wọ́n ṣe àlàyé pé a máa ń fi ìnira wa a máa fi hàn òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tí a lọ sí ọ̀dọ̀ wọn lọ́jọ́ kan nígbà tí wọ́n rọ̀ gòkú wọ́n sọ yí pé ìrẹ òjíṣẹ́ Ọlọ́run ṣé ẹ ò ní tọrọ àránṣẹ́ fún wa níbí ṣé ẹ ní ṣàdúrà sọ́lọ́run bá fún wa níbí lórí àwọn ipò ìnira eléyìí tí a wà yìí. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọ́n dáhùn pé àwọn ènìyàn tí wọ́n ti lọ ní ìṣáájú yín wọ́n á máa gbẹ́ ilẹ̀ fún oníkálukú wọn wọ́n wá rí mọ́bẹ̀ á wá kù díẹ̀ níta. Báyìí ni wọn yóò ṣe rí pé àwọn pín ẹni ọ̀hún sí méjì tí wọn ò sì ní lè lára wọn. Wọ́n á fi àwọn irin wọ́n á fi ṣe ṣùtá fún wọn lóòrèkóòrè. Pẹ̀lú bẹ́ẹ̀ náà eléyìí kò lé wọn kúrò lójúpọ̀nà ẹ̀sìn wọn. Báyìí ni wọ́n wá dáhùn pé mo fi Ọlọ́run ọba lẹ́rìí wípé Ọlọ́run ọba yóò ṣe àmúṣe iṣẹ́ yìí. Èyí ni pé àwọn ojúṣe tí Ọlọ́run bá torí rẹ̀ rán wọn sílé ayé Ọlọ́run bá yóò múṣẹ ìrọ̀rùn yóò sì wá. Lẹ́yìn náà wọ́n sọ wípé títí di ìgbà tí ènìyàn yóò fi ṣe ìrìn àjò láti Sànà lọ sí Mọ́t. Ilẹ̀ Sànà àti Mọ́t wọ́n jẹ́ ìlú méjì tí wọ́n sọ wípé ibùsọ̀ 200 ni ó wà láàrin wọn ní ilẹ̀ Yemen. Ní ṣókí òjíṣẹ́ náà sallam sọ wípé wọn yóò ṣe irúfẹ́ èèyàn òun yóò ṣe ìrìn àjò tí kò sì ní bẹ̀rù ẹnikẹ́ni yàtọ̀ sí Ọlọ́run ọba Allah tàbí kí ó bẹ̀rù wípé bóyá ẹranko lè ṣe àkọlù fún òun ṣùgbọ́n ènìyàn yìí níṣe ni ẹ kàn ń bẹ̀rù ní àsìkò yìí tí ẹ̀ ń kánjú. Èyí ni ẹgbàá wá láti inú Bukhari. Ní báyìí la tó ṣe rí nínú ẹgbàá mìíràn yìí pé Hazrat Kobab wọ́n ṣe àlàyé pé mo bọ́ sí iwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọ́n rọ̀gbọ̀kú ní abẹ́ igi kan tí wọ́n sì gbé orí wọn wọ́n fọwọ́ lẹ́rán ní abẹ́ igi ọ̀hún. Mo á dáhùn pé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba ṣé ẹ ò ní ṣe àdúrà fún wa ni lórí àwọn ènìyàn yìí tí wọ́n gbìyànjú láti lé wa kúrò nínú ẹ̀sìn wa. Wọ́n gbé ojú kúrò lọ́dọ̀ mi ní ẹ̀mẹ́ta nígbàkúgbà tí n bá ti béèrè níṣe ni wọ́n gbé ojú kúrò lọ́dọ̀ mi. Nígbà tí mo wá béèrè lẹ́lẹ́kẹta níṣe ni wọ́n jókòó wọ́n á sọ pé ẹ̀yin èèyàn o ẹ páyà Ọlọ́run ọba Allah kí ẹ sì ṣe sùúrù. Mo fi Ọlọ́run ọba ṣe ẹlẹ́rìí àwọn ènìyàn tí wọ́n wà ní ìṣáájú yín àwọn onígbàgbọ́ òdodo wọ́n ti lọ ní ìṣáájú yín tó ṣe pé wọ́n á máa fi ara ní wọ́n á sì pín ara wọn ṣùgbọ́n èyí ò lé wọn kúrò lójú pọ̀nà ẹ̀sìn wọn. Nítorí náà ẹ páyà Ọlọ́run ọba yóò ṣànàṣe fún yín yóò sì ṣí ọ̀nà fún yín. Hazrat Kobab wọ́n ní ẹgbàá wípé alágbẹ̀dẹ ni mí
As bin Luwail ó sì jẹ mí lówó. Mo lọ sí ọ̀dọ̀ rẹ̀ láti lọ gba owó mi. Ó wá sọ fún mi wípé òun ò ní láéláé dá owó mi padà títí tí màá fi kọ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, tí ò bá kéde wípé tí mi bá kéde wípé mo kọ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sílẹ̀, mo kúrò nínú báyàtì wọn. Ó ní títí tí ò bá fi kọ òjíṣẹ́ ńlá Muhammad sílẹ̀, mi ò ní dá owó rẹ̀ padà. Al-Khabbab sọ wípé mo wí fún wípé mi ò ní láéláé kọ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sílẹ̀ títí kódà kí n kú kí n tó padà wá sí ilé ayé. Èyí túmọ̀ sí pé kò ṣeé ṣe láéláé fún mi kí n kọ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sílẹ̀. Òun náà dáhùn wípé tí bóyá tèmi náà bá kú tí mo bá jíǹde, ìgbà náà màá dá àwọn owó rẹ̀ padà. Èyí ni ìdáhùn tí òun náà tó fi sílẹ̀. Al-Khabbab sọ wípé ní orí ọ̀rọ̀ yìí ó ní ẹsẹ̀ yìí ni ó ṣe rí àsọ̀kalẹ̀ yìí pé afara'ayta alladhi kafara bi ayatina wa qala la'utayanna malan wa walada attala'a al-ghayba am ittakhadha 'inda ar-rahmani 'ahda كلا سنكتب ما يقول ونمد له من العذاب مدا ونرثه ما يقول ويأتينا فردا ونرثه ما يقول ويأتينا فردا. Ǹjẹ́ o ronú lórí ìgbésí ayé ẹni ọ̀hún tí ó kọ àwọn àmì wa tí wọ́n ń sọ pé dájúdájú màá rí ọmọ àti owó tí ó pọ̀ gbà? Ṣé ó ti mọ ohun ìkọ̀kọ̀ níbí àbí ó ti gba májẹ̀mú láti ọ̀dọ̀ Ọlọ́run ọba aláàánú? Kò ní rí bẹ́ẹ̀ láéláé. A ó fi ọ̀rọ̀ rẹ̀ yìí pamọ́, a wá fi ìnira á fún ní ọlọ́jọ́ gbọọrọ. Àwọn nǹkan tí ó sì kó jọ yóò jẹ́ tiwa ni, tí ó sì ṣe pé ọwọ́ asán owó òfìfo ni yóò ṣe wá sí ọ̀dọ̀ wa. Alágbẹ̀dẹ òun ni Al-Khabbab tí wọ́n sì máa ṣe idà òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Wọ́n sábà máa lọ sí ọ̀dọ̀ wọn. Ìròdé ọ̀dọ̀ ẹni tí ó ní wọ́n wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọ́n máa lọ sí ọ̀dọ̀ Al-Khabbab. Báyìí ni ó ṣe fi ara ni wọ́n wípé ó ń gbé ẹ̀yìn wọn lé irin gbóná, nígbò ṣe pé alágbẹ̀dẹ ni wọ́n, a máa fi ẹ̀yìn wọn lé irin gbóná. Al-Khabbab wọ́n lọ fi ẹ̀hónú wọn hàn sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wá ṣe àdúrà pé èrè Ọlọ́run bá ṣe àránṣe fún Khabbab. In tí ó wá jáde nínú rẹ̀ òun ni wípé ó wà nínú ẹgbà wá wípé Ummi Ammar ó bẹ̀rẹ̀ sí ní ṣe àárẹ̀. Ìyẹn ẹni tí ó ní wọ́n, ó sì bẹ̀rẹ̀ sí ní ké lóhùn rárá bíi ajá. Báyìí ni wọ́n ṣe sọ fún wípé ohun tí wà ní láti ṣe ni pé wàá gbé irin gbóná lórí. Báyìí ni Hazrat Khabbab ni wọ́n máa ń gbé irin gbóná ilé wọn lórí nígbà náà lọ́hùn. Ó ti di ọ̀ranyàn fún wọn tí ó wá jẹ́ pé látàrí Hazrat Khabbab òun ni wọ́n ṣe máa ń gbé irin gbígbóná lé wọn lórí. Abu Layla Kim tí wọ́n ní ẹ̀gbà wípé Hazrat Khabbab wọ́n lọ sí ọ̀dọ̀ Hazrat Umar. Hazrat Umar sọ fún yín pé ẹ wá sọ́dọ̀ mi torí pé yàtọ̀ sí Ammar bin Yasir kò sí ẹni tí ó lẹ́tọ̀ọ́ láti wà nínú ipò bíbáyìí. Báyìí ni Hazrat Khabbab ṣe fi àmì ara wọn hàn wọ́n nípa bí àwọn mùsùlùmí, bí àwọn abọ̀rìṣà wọ́n ṣe fi ọgbẹ́ sí wọn lára. Nínú ẹgbàá mìíràn báyìí ni ó ṣe wáyé pé Ṣábí òun ni ó mú ẹgbàá wáyé pé Hazrat Khabbab wọ́n lọ sí ọ̀dọ̀ Hazrat Umar bin Khattab. Nígbà náà wọ́n dáhùn wípé kò sí ẹnikẹ́ni tí ó ní ẹ̀tọ́ sí ìjókòó yìí àyàfi èèyàn kan. Hazrat Khabbab wọ́n dáhùn wípé èrè Amirul Mu'minin ta ni ẹni ọ̀hún.
Hazrat Umar wá dáhùn wípé Bilal ni. Hazrat Kobab wọ́n wá sọ fún Hazrat Umar wípé ẹ̀rẹ́ Amirul Mu'minin kò lẹ́tọ̀ọ́ sí eléyìí jù mí lọ torí pé nígbà tí Bilal ń bẹ lọ́wọ́ àwọn abọ̀rìṣà ó ṣàn rí àwọn alárànṣe tí Ọlọ́run bá ń tàtàrí wọn dáàbò bò ṣùgbọ́n kò sí ẹnikẹ́ni tí ó ń bẹ láti dáàbò bò èmi. Ní ọjọ́ kan fúnra mi mo ti rí wọn nínú ipò yìí wípé mo ríra mi nínú ipò yìí pé àwọn ènìyàn gbá mi mú tí wọ́n sì gbé ẹ̀yìn mi lé orí iná. Hazrat Kobab wọ́n sọ wípé mo rí ara mi ní ipò wípé àwọn ènìyàn gbá mi mú wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wọ́n gbé mi sí inú iná tí ó ṣe wípé ẹ̀ṣẹ̀ iná ó mú ooru gbóná jáde tí ọkùnrin kan sì gbé ẹsẹ̀ rẹ̀ lé mi ní àyà. Ẹ̀yìn mi nìkan náà ní nǹkan tí ó lè là mí kúrò nínú iná ilẹ̀ tó ń gbóná yìí tàbí tí wọ́n sọ wípé ilẹ̀ tó ń gbóná yìí aṣọ ẹ̀yìn mi nìkan ó ní nǹkan tí ó jẹ́ kó tutù fún mi. Báyìí ni wọ́n ṣe wá ṣí aṣọ wọn sókè. Tí wọ́n fi ń sọ wípé ara wọn ẹran ara wọn omi ara wọn nìkan náà ni ó ń jẹ́ kí ara wọn tutù. Nínú ẹgbàá mìíràn wọ́n ṣáàbí sọ wípé Hazrat Umar bin Khattab wọ́n béèrè báyìí ni wọ́n ṣe dáhùn wípé ìrẹ Amirul Mu'minin ẹ̀yin ẹ wo ikùn mi. Nígbà tí Hazrat Umar tí wọ́n rí ikùn wọn wọ́n dáhùn wípé mi ò rí ikùn ẹnikẹ́ni tí ó rí báyìí rí. Hazrat Kobab wá dáhùn wípé wọ́n á máa dá iná nígbà náà lọ́hùn tí wọ́n á gbé ara mi lé lórí tí kò yẹ sí nǹkan tí tó lè là mí tó lè mú tutù fún mi bí ó ṣe ẹran ara mi. Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu wọ́n sọ nípa Hazrat Kobab. Àlàyé tí wọ́n ṣe nípa Hazrat Kobab ó lọ báyìí wípé a ní láti máa rántí wípé àwọn ènìyàn tí wọ́n gba òjíṣẹ́ lásàrà sálàm tí wọ́n sì ní rí ìnira jù àwọn ni àwọn ẹrú. Báyìí ló ṣe jẹ́ pé Kobab bin al-Arat wọ́n jẹ́ ẹrú kan tí ó jẹ́ pé iṣẹ́ àgbẹ̀dẹ ni wọ́n máa ń ṣe ní ìpìlẹ̀ ṣẹ̀ṣẹ̀ òun ni wọ́n ti gba òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Àwọn ènìyàn fi ara ní wọn lọ́pọ̀lọpọ̀ débi wípé àwọn ohun àgbẹ̀dẹ wọn àwọn iná ohun gbígbóná àgbẹ̀dẹ wọn òun náà ni wọ́n máa gbé ara wọn lé tí wọ́n yóò sì gbé wọn lé òkúta gbóná wọ́n á gbé òkúta gbóná lé wọn lára kí wọ́n má bàa lè yíra. Àwọn ènìyàn tí wọ́n lówó lọ́dọ̀ wọn àwọn náà tún kọ̀ láti san owó iṣẹ́ wọn ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ náà èyí kò yí wọn padà. Wọn ò yíṣẹ́ nígbà kankan bí ó ṣe pé wọ́n fẹsẹ̀ rinlẹ̀ ṣinṣin wọ́n dúró ṣinṣin ni. Báyìí ló ṣe di wípé nígbà Hazrat Umar wọ́n fi díẹ̀ hàn nínú àwọn àdánwò tí wọ́n kàn. Wọ́n ṣí ikùn wọn wípé kí wọ́n wò nígbà tí wọ́n rí ikùn ọ̀hún báyìí ni wọ́n ṣe rí tí ikùn ọ̀hún tí ó funfun tí ó sì ní àwọn àpá. Lẹ́yìn náà Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu wọ́n sọ ní ààyè mìíràn wípé ní ọjọ́ kan àwọn ọ̀jọ̀ mùsùlùmí wọ́n rí Hazrat Kobab wọ́n wá rí ikùn wọn wípé kò dàbí ti àwọn ènìyàn ó dàbí tẹranko ni. Báyìí ni ó ṣe ṣẹlùbà wọn tí wọ́n á dáhùn wípé wọ́n bi wọ́n wípé irú àárẹ̀ wo ló ń ṣe yín. Hazrat Kobab wá rẹ́rìn músẹ́ wọ́n á dáhùn wípé eléyìí kìí ṣe àárẹ̀ bí ó ṣe ohun ìrántí àmì ìrántí ni nígbà tí àwọn mùsùlùmí tí wọ́n jẹ́ ẹrú wọn a máa rí ìnira lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ abọ̀rìṣà tí wọ́n máa wọ́ wọn nílẹ̀ lórí ilẹ̀ gbóná. Ìgbà ọ̀hún ó ní ikùn mi tí ó rí báyìí. Àwọn mùsùlùmí ọ̀hún tí wọ́n kọ́ gba Islam tí wọ́n sì jẹ́ aláìní tó ṣe pé àwọn ẹrú ni wọ́n pọ̀ jù nínú wọn.
àwọn ìnira eléyìí tí wọ́n sì tún kò eléyìí tí a ti sọ nípa rẹ̀ látàrí ti Hazrat Kobab wípé wọ́n máa fi ara wọn lé náà wọ́n máa fi ara wọn lé òkúta gbóná. nígbà ọ̀hún wọ́n gba àwọn ìnira ọ̀hún mọ́ra nígbà tí Islam tí ó sì wá rí ìlọsíwájú. báwo ni Ọlọ́run bá ṣe ṣe fún wọn, báwo ni Ọlọ́run bá ṣe ṣe àgbéga ipò wọn ní ààyè kan. Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu wọ́n ṣe àlàyé rẹ̀ báyìí pé ní ìgbà khilafa Hazrat Umar wá sí Mecca tí wọ́n sì jẹ́ olókìkí ní àwọn ilẹ̀ Mecca wọ́n wá láti pàdé wọn. wọ́n ní ìwòye pé Hazrat Umar wọ́n mọ àwọn ẹbí wa, nítorí náà àwọn tí wọ́n ti wá jẹ́ tí wọ́n ti dà gẹ́gẹ́ bí ọba fún wa báyìí wọn yóò ṣe àpọ́nlé àwọn, wọn yóò fi àpọ́nlé àwọn ẹbí wa lélẹ̀. àwọn iyì eléyìí tí a sì ti pàdánù a ó tún ní àǹfààní láti jèrè wọn padà. báyìí ni wọ́n ṣe lọ sí ọ̀dọ̀ Hazrat Umar tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀rọ̀. ìgbà wọn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ni ó di pé Hazrat Bilal wọ́n wọ inú agbo ọ̀hún. kò pẹ́ sígbà náà ó ní Hazrat Kobab náà wọlé. báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní àwọn tí wọ́n kọ́ gba àwọn ẹrú tí wọ́n kọ́ gba Islam ọ̀hún wọ́n bẹ̀rẹ̀ sí ní wọlé lọ́kan òjọ̀kan. àwọn ni ẹni tí ó ṣe wípé wọ́n ti jẹ́ ẹrú lọ́dọ̀ àwọn tí wọ́n ríra wọn gẹ́gẹ́ bí adarí ẹbí wọn yìí. àwọn ibi tí àwọn adarí àwọn tí wọ́n jókòó sí, àwọn ẹrú tí wọ́n wọlé yìí wọ́n ti jẹ́ ẹrú àwọn bàbá wọn tẹ́lẹ̀ rí. nígbà tí wọ́n sì jẹ́ ẹrú, wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ ara ní wọ́n àyẹn àwọn tí wọ́n ní agbára àtòkìkí nígbà náà lọ. bí àwọn ẹrú yìí ṣe ń wọlé, Hazrat Umar wọ́n kí wọn káàbọ̀. ìgbà tí Hazrat Bilal, Hazrat Kobab àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n wọlé, ìyẹn àwọn èèyàn tí wọ́n kọ́ gba Islam tí wọ́n sì jẹ́ ẹrú nígbà náà lọ́hùn, bí wọ́n ṣe ń wọ inú àkójọ yìí, bẹ́ẹ̀ ni Hazrat Umar ṣe ń kí wọn káàbọ̀ pẹ̀lú àpọ́nlé ńlá. Hazrat Umar kí wọn káàbọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. wọ́n á ń sọ fún àwọn tí wọ́n jẹ́ adarí yìí pé kí wọ́n máa sún sẹ́yìn. àwọn tí wọ́n kọ́ ní ìgbàgbọ́, bí wọ́n ṣe ń wọlé, wọ́n sọ fún àwọn tí wọ́n jẹ́ adarí yìí pé Hazrat Umar sọ fún àwọn adarí yìí pé kí wọ́n máa sún sẹ́yìn fún wọn, títí débi wípé àwọn tí wọ́n jẹ́ adarí tí wọ́n wá pàdé wọn nígbà ọ̀hún wọ́n sún sẹ́yìn títí tí wọ́n fi dé ẹnu ọ̀nà. àwọn gbọ̀ngàn gbà náà kìí ṣe àwọn gbọ̀ngàn ńláńlá tí yóò kàn dàbí yàrá kékeré kan ni. nítorí náà wọ́n ti sún dé ẹnu ọ̀nà, wọ́n sì ti ní láti jókòó síbi tí wọ́n kó bàtà sí. nígbà tí àwọn adarí yìí tí wọ́n dé ibi bàtà tí wọ́n sì fi ojú ara wọn rí bí àwọn ẹrú yìí ṣe ń wọlé lẹ́yọ kọ̀ọ̀kan, tí wọ́n sì ń pàṣẹ fáwọn láti máa sún sẹ́yìn. báyìí ni èyí ṣe ká wọn lára lọ́pọ̀lọpọ̀. Hazrat Muslim Maud sọ wípé Ọlọ́run ọba náà ṣe ní àsìkò ọ̀hún wípé àwọn mùsùlùmí ọ̀hún wọ́n wá ní ẹyọ kọ̀ọ̀kan ni, wọ́n wá jẹ́ àwọn tí wọ́n ti jẹ́ ẹrú àwọn adarí yìí tẹ́lẹ̀ rí. tí ó bá jẹ́ wípé wọ́n wá papọ̀ lẹ́ẹ̀kan náà ni wọn ò ní fura sí eléyìí, ṣùgbọ́n nígbò ṣe wípé lọ́kan òjọ̀kan ìgbàdégbà òun ni wọ́n ní láti máa sọ fún wọn pé kí wọ́n sún sẹ́yìn. látara bẹ́ẹ̀ èyí bí wọn nínú tí wọ́n sì déta, wọ́n dìde lọ síta. wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ láàrin ara wọn wípé ẹ wo bá ṣe di ẹni ẹ̀tẹ́ lénìí nítorí ẹrú kọ̀ọ̀kan tó ń wọlé, wọ́n sọ fún wa ká máa sún sẹ́yìn títí tá a fi dé ibi bàtà. báyìí ni ọ̀jẹ̀ kan ni wọ́n ṣe dáhùn wípé ta ló ní ẹ̀bi, ṣé ti Umar ni àbí ti àwọn bàbá wa? tí ẹ bá ronú jinlẹ̀ ẹ ó rí i pé kò sí ẹ̀bi kankan tí ó jẹ́ ti Umar nínú rẹ̀ bí ó ṣe àwọn bàbá wa ni wọ́n ní ẹ̀bi. ìní ó fà á tí a ṣe ń kẹsàn rẹ̀ ní èní, torí wípé nígbà tí Ọlọ́run ọba tí ó gbé òjíṣẹ́ rẹ̀ dìde, àwọn bàbá wa ni wọ́n ṣe àtakò, ṣùgbọ́n àwọn ẹrú yìí wọ́n gbà á, tí wọ́n sì gba gbogbo ìnira mọ́ra pẹ̀lú ọ̀yàyà. nítorí náà
tí a bá kó ẹ̀tẹ́ nínú ìjókòó lẹ́ni kò sí ẹ̀bi kankan lọ́dọ̀ Umar àwa ni a ní ẹ̀bi fúnra wa bí wọ́n ṣe gbọ́ eléyìí lóníkálukú wọn bẹ̀rẹ̀ sọ pé bẹ́ẹ̀ ni a gbà yí pé àwọn bàbá wa ni wọ́n ní ẹ̀bi ṣùgbọ́n kí wá ni ṣé ọ̀nà kan wá ń bẹ láti fi òpin sí ẹ̀tẹ́ yìí bí àbí kò sí ọ̀nà kankan mọ́ òǹkálukú wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ láàrin ara wọn tí wọn ò sì rí ohun kankan láti mú jáde wọn wá ní ó dáná ẹ jẹ́ kí a lọ bi Umar fúnra wa wípé kí ni yóò jẹ́ ìtanràn fún eléyìí nígbà tí wọ́n dé ọ̀dọ̀ Hazrat Umar wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé fúnra yín ẹ̀yin náà mọ nǹkan tí ó ṣẹlẹ̀ sí wa ní èní tí àwa náà sì mọ̀ dáadáa Hazrat Umar bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ ṣàforíjì fún mi ó ti di ọ̀ranyàn fún mi ìwọ ni ó jẹ́ fún mi torí pé àwọn ẹni yìí ni àwọn ẹni ọ̀hún tí wọ́n á máa jẹ́ ẹni iyì ẹni àpọ́nlé nínú ìjókòó òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti jẹ́ ẹrú wa rí tẹ́lẹ̀ ṣùgbọ́n àwọn ni ẹni àpọ́nlé nínú ìjókòó òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam nítorí náà ó ti jẹ́ ìwọ̀ fún mi láti ṣe àpọ́nlé wa àwọn náà dà yín pé bẹ́ẹ̀ ni àwa náà mọ̀ torí pé ẹ̀bi wa ni ǹjẹ́ ọ̀nà kan wá ń bẹ láti fi òpin sí ẹ̀tẹ́ yìí bí Hazrat Muslim Maud wọ́n dà yín pé àwa tí a wà nísìn ó ṣòro fún wa láti lè ṣe òdiwọ̀n bí ó ṣe di bí nǹkan yìí ṣe jẹ́ lára wọn ṣùgbọ́n Hazrat Umar wọ́n mọ ipò bí àwọn ẹni yìí ṣe rí nígbà náà ilẹ̀ Mẹ́kà ni a ti bí wọn ilẹ̀ Mẹ́kà ni a ti bí Hazrat Umar ibẹ̀ ni wọ́n sì dàgbà sí nítorí náà Hazrat Umar wọ́n mọ àwọn ipò àti àpọ́nlé eléyìí tí ó ń bẹ fún àwọn bàbá àwọn ẹni yìí tí wọ́n sì mọ̀ yí pé nígbà náà lọ́hùn kò sẹ́ni tó ṣíjú wò wọ́n sì tún mọ̀ yí pé wọ́n mọ ipò ẹ̀rù jẹ̀jẹ̀ eléyìí tí wọ́n máa ń wà níwájú àwọn aláyòókù nígbà tí Hazrat Umar tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí wọ́n rántí gbogbo ìṣẹ̀lẹ̀ àtẹ̀yìnwá nítorí náà ó mú wọn ní ẹ̀rù jẹ̀jẹ̀ látara bẹ́ẹ̀ wọn ò lè dáhùn wọn ò lè sọ̀rọ̀ kankan bí ó ṣe pé wọ́n gbé ọwọ́ sókè wọ́n á nawọ́ sí ọ̀nà àríwá èyí tó túmọ̀ sí pé ogun lọ lọ́wọ́ ní ọ̀nà àríwá èyí tí í ṣe ilẹ̀ Syria tí ẹ̀yin náà bá lè lọ síbẹ̀ bóyá tẹ́ lọ darapọ̀ mọ́ ogun bóyá ó ṣeéṣe kí ó jẹ́ ìtanràn fún yín báyìí ni wọ́n ṣe dìde gbogbo wọn dìde wọ́n sì sáré lọ sí ojú ọ̀nà ogun yìí ìtàn ó sọ fún wa Hazrat Muslim sọ pé ohun tó ń bẹ nínú ìtàn òun ni pé kò sẹ́ni kankan tí ó ṣẹ́kù tí ó darí nínú wọn gbogbo wọn ni wọ́n jẹ́rìí kú tí wọ́n sì fi òpin sí àwọn ẹ̀tẹ́ eléyìí tí ó ń bẹ fún àwọn ẹbí wọn èyí tó túmọ̀ sí pé wọ́n ní láti ṣe ìjùsílẹ̀ àwọn tí wọ́n ti ṣe ìjùsílẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọ́n ti ní àpọ́nlé ẹ̀yin tí àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wọnú ẹ̀sìn náà àwọn náà ní láti ṣe ìjùsílẹ̀ láti ní àpọ́nlé ni Hazrat Kobab àti Hazrat Mekdad bin Amr nígbà tí wọ́n ṣe jíra lọ sí Medina àwọn méjèèjì ilé Hazrat Kulthum bin Hiran ni wọ́n gbé sí Hazrat Kulthum ọ̀dọ̀ wọn ni wọ́n gbé títí di ìgbà tí wọ́n ṣe papòdà nígbà tí Hazrat Kulthum tí wọ́n papòdà kó tó ní ìgbà díẹ̀ kó tó di pé òjíṣẹ́ náà sàlám wọ́n lọ sí ogun Badr lẹ́yìn náà wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbé ilé Hazrat Sa'd bin Ubadah tí tó fi di pé ní ọdún karùn-ún hijira wọ́n borí àwọn Banu Qurayza òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam wọ́n ṣe ìjọmọ ìyá láàrin Hazrat Kobab àti Hazrat Tamim nínú àwọn ẹgbàá mìíràn wọ́n ní láàrin Hazrat Kobab àti Hazrat Jabir bin Amsi ni wọ́n ti ṣe ìjọmọ ìyá Alama Ibn Abdulbar wọ́n sọ yí pé ẹgbàá àkọ́kọ́ òun ni ó dúró ṣinṣin Hazrat Kobab wọ́n kópa nínú ogun Badr Uhud Khandak àti àwọn ogun yòókù pẹ̀lú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam Abu Khalid wọ́n ní àlàyé pé ní ọjọ́ kan a wà nínú mọ́ṣáláṣí tí Hazrat Kobab tí wọ́n ṣe wọlé tí wọ́n sì dákẹ́ wọ́n jókòó pẹ̀lú ìdákẹ́jẹ́jẹ́ wọ́n á sọ pé ẹ lọ sí ọ̀dọ̀ ẹ lọ gba ọ̀rọ̀ ìyànjú lọ́dọ̀ Hazrat Kobab kí Hazrat Kobab bá wọn yẹn wọn sọ̀rọ̀ kí wọ́n sì fún wọn ní àṣẹ báyìí ni Hazrat Kobab ṣe dáhùn wípé báwo ni mo ṣe fẹ́ fún wọn ní àṣẹ lórí nǹkan tó ṣe pé ó ṣeéṣe kémi náà má ti múṣẹ èyí ni ipò ìpáyọ̀ ọlọ́run ọba wọn Abdullah bin Kobab àwọn ní ẹgbàá láti ọ̀dọ̀ bàbá wọn wípé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ní ọjọ́ kan wọ́n kí irun wọ́n wá ṣe ní eléyìí tí ó gùn tó ṣe wípé
àwọn ènìyàn béèrè yìí pé ìrẹ òjíṣẹ́ Ọlọ́run ọba ẹ kí irun irú eléyìí tí ẹ ò kí ń kí láti ẹ̀yìn wá. Òjíṣẹ́ ńlá dá yìí pé èyí ni irun ìfẹ́ àti ìbẹ̀rù. Mo tọrọ mẹ́ta lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ọba fún mi ní méjì ṣùgbọ́n kò fún mi ní kẹta. Mo tọrọ lọ́wọ́ Ọlọ́run ọba wípé kí ó má ṣe jẹ́ kí ìyàn kí ó fi òpin sí àwọn ìran mi. Ọlọ́run gbà fún mi. Mo tọrọ kí Ọlọ́run kí wọ́n má ṣe borí ìran mi, kí àwọn ènìyàn má ṣe borí, káráyé má ṣe borí ìran mi. Ọlọ́run bá sì gbà. Nítorí náà òyìn ló fi jẹ́ wípé àwọn àlùmọ̀ òjíṣẹ́ náà sàlám ẹnikẹ́ni ò ní borí wọn. Àwọn mùsùlùmí wọ́n lè wà nípò wípé wọ́n borí wọn o, ṣùgbọ́n àlùmọ̀ òjíṣẹ́ náà sàlám gangan kò sẹ́ni tó lè borí rẹ̀. Mo wá tọrọ nǹkan kẹta wípé kí àwọn àlùmọ̀ mi kí wọ́n má jà, ṣùgbọ́n Ọlọ́run bá ò fún mi ní eléyìí. Èyí ni nǹkan tí a sì rí ní òde òní pé wọ́n ti pín yẹlẹyẹlẹ, wọ́n ti pín níjọ níjọ tí wọ́n sì ń pera wọn ní kèfèrí lọ́kọ̀ọ̀kan. Tariq wọ́n ní ẹgbàá wípé àwọn sàábé òjíṣẹ́ náà sàlám kan wọ́n wá lọ sí ọ̀dọ̀ Hazrat Kobab. Wọ́n wá ní ìrẹ Abu Abdullah máa dùnnú torí wàá lọ pàdé àwọn ènìyàn àwọn ọmọ ìyá rẹ ní odò Kauthar. Báyìí ni wọ́n ṣe dáhùn pé ṣé àwọn ọmọ ìyá mi tí ó ṣe wípé wọ́n fi ara wọn jìn tí wọn ò sì jèrè kankan, òun ni ẹ̀ ń sọ tí wọ́n ṣe wípé àwa wà nígbésí ayé wa àwa sì jèrè, tí àwa bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù wípé ṣé kìí ṣe gbogbo àwọn nǹkan tí a ti ṣe ní ìní Ọlọ́run bá ti fún wa ní ẹ̀san rẹ̀ ní ilé ayé ń bí. Èyí ó ṣe ẹ̀rù bà wọ́n lọ́pọ̀lọpọ̀ tí ó sì mú wọn dẹ́dẹ́. Hafsa ó ní ẹgbàá wípé mo lọ sí ọ̀dọ̀ Hazrat Kobab, wọ́n ń gba ìtọ́jú nígbà náà lọ́hùn. Mo wá gbọ́ tí wọ́n sọ wípé ìbáṣe pé mi gbọ́ lọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam pé kò lẹ́tọ̀ọ́ fún ẹnikẹ́ni láti máa tọrọ ikú ni, mi ò bá tọrọ ikú fúnra mi. Èyí ni pé wọ́n wà nínú ìnira lọ́pọ̀lọpọ̀. Wọ́n gbé aṣọ ìsìnkú wọn wá, eléyìí tí ó jẹ́ aṣọ eléyìí tí wọ́n ṣe láti ilẹ̀ Egypt. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sun ẹkún. Wọ́n á sọ wípé àbúrò bàbá òjíṣẹ́ náà sàlám Hazrat Hamza aṣọ kan ni a fi sin wọ́n tí ó ṣe wípé tí a bá fi bo ẹsẹ̀ orí wọn yóò ṣí sílẹ̀, tí a bá sì fi bo orí ẹsẹ̀ yóò ṣí sílẹ̀, títí débi wípé a ní láti da koríko sí ẹsẹ̀ wọn. Mo rí òjíṣẹ́ náà sàlám nípa ọ̀hún. Mo gba òjíṣẹ́ náà sàlám nígbà ọ̀hún tí mi ò ní dinar kankan lọ́wọ́, tí mi ò ní dírámù kankan lọ́wọ́. Èyí ni pé wọn ò ní nǹkan kan lọ́wọ́ nígbà náà, ṣùgbọ́n kí ni ipò mi nísìn? Wọ́n dà wípé ní báyìí ní inú ilé mi àpótí wà eléyìí tí ó ní ọ̀kẹ́ méjì dírámù nínú. Mo wá ń bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù wípé ṣé kìí ṣe gbogbo nǹkan tí a ti ṣe òun ni a ti jèrè rẹ̀ nílé ayé ń bí báyìí. Hazrat Kobab dà wípé mo ṣe ìrìn àjò pẹ̀lú òjíṣẹ́ náà sàlám pẹ̀lú wípé à ń wá ìyọ́nú Ọlọ́run bá nìkan, tí Ọlọ́run bá sì ṣàánú wa. Ó ń bẹ nínú wa tí ó ti papòdà tí wọn ò sì jẹ nǹkan kan nínú àwọn ẹ̀san wọn. Nínú wọn ni Hazrat Mus'ab bin Umair, tí ó sì tún bẹ nínú wa tí ó ṣe wípé èso wa pọ́n tí a sì ń jẹ níbẹ̀. Hazrat Mus'ab papòdà nínú ogun Uhud, tí ó jẹ́ pé aṣọ kan ni a ní láti fi bò wọ́n, eléyìí tí ó jẹ́ pé tí a bá fi bo orí wọn ẹsẹ̀ yóò ṣí sílẹ̀, tí a bá sì fi bo ẹsẹ̀ wọn orí wọn yóò ṣí sílẹ̀. Òjíṣẹ́ náà sàlám wá sọ fún wa wípé kí a fi aṣọ ọ̀hún bo orí wọn, kí a fi koríko bo kádà koríko sí ẹsẹ̀ wọn. Zaid bin Wahab wọ́n ní àlàyé wípé Hazrat Ali wọ́n darí láti ogun Siffin. Wọ́n wá dé ibi ẹnu ọ̀nà Kúfà. A wá rí i pé ní apá ọ̀tún wa a rí àwọn sàárè kan níbẹ̀. Wọ́n wá béèrè pé ta ni pé ibòjì wo leléyìí. A wá dà yìí pé Hazrat Amirul Mu'minin ìgbà tí ẹ ṣe jáde ó ní Hazrat Kobab papòdà, tí wọ́n sì ti fún wa ní ọ̀rọ̀ sílẹ̀ yìí pé ìta Kúfà ní ká sin àwọn sí. Àṣà wọn ni nígbà náà yìí pé wọ́n máa gbìyànjú láti sin àwọn ènìyàn ní inú àgbàlá wọn, ṣùgbọ́n ìgbà tí
wọ́n rí i pé Hazrat Kobab ti fi ọ̀rọ̀ sílẹ̀ báyìí ni wọ́n ṣe gbà tí wọ́n ṣe sin wọ́n sí ìta. Hazrat Ali wọ́n á dà yín pé kí Ọlọ́run bá kí ó ṣe àránṣe fún Hazrat Kobab. Wọ́n gba Islam pẹ̀lú ọ̀yàyà tí wọ́n sì gba ìnira mọ́ra. Ẹnikẹ́ni tí ó bá sì ṣe iṣẹ́ rere Ọlọ́run bá kò ní rá ẹ̀san rẹ̀ láre. Lẹ́yìn náà Hazrat Ali dáhùn wípé Hazrat Ali sọ wípé ẹnikẹ́ni tí ó bá ṣe iṣẹ́ rere Ọlọ́run bá ò ní rá ẹ̀san rẹ̀ láre. Hazrat Ali lọ sí àwọn bíi sàárè ọ̀hún wọ́n sì sọ wípé kí àlàáfíà Ọlọ́run bá kí ó máa bá ẹ̀yin tẹ́ ń bẹ nínú sàárè yìí. Ẹ̀yin ni onígbàgbọ́ tí ẹ ti ń lọ níwájú tiwa tí àwa náà sì ń bọ̀ lẹ́yìn yín. Ìrẹ Ọlọ́run ọba ṣàforíjì fún wa kí o sì ṣe àmójúkúrò fún àwọn ẹ̀ṣẹ̀ wa, kí ìrònú rere kí ó máa bẹ fún ẹnikẹ́ni tí ó bá rántí ọjọ́ ìkẹyìn tí ó sì ní ìgbẹ́kẹ̀lé àti ìyọ́nú pẹ̀lú Ọlọ́run ọba, kí Ọlọ́run ọba kí ó san wọ́n lẹ́san rere. Èyí ni àdúrà tí Hazrat Ali tí wọ́n ṣe fún wọn. Hazrat Kobab papòdà ní ọdún 37 hijira gẹ́gẹ́ bí ọmọ ọdún 63. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر.